ẹlòmíì múra bóun ń bọ̀ ṣùgbọ́n kò lè débi báyìí nítorí oore tí Ọlọ́run ṣe fún wa yìí ó pọ̀ àlè sọ́tàn tabaníkà máa yìn táwa yìí ni. ó ní tabaníkà kọ̀rọ̀ Olúwa sọ bẹ́ẹ̀. ilé aṣọ ìyàbọ̀. Thank you. ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lẹ́ẹ̀kan sí i ọba tó ṣe ohun tí àánú rẹ̀ dúró láéláé ọba tó wà pẹ̀lú rẹ̀ tó wà pẹ̀lú mi ó yá àdúrà ọpẹ́. bí bá sọ pé Ọlọ́run ò ṣe tán bí bá sọ pé Ọlọ́run ò ṣe o bí bá sọ pé Ọlọ́run ò ṣe tó abaramu ìjọ nínú wa torí Olúwa wa. January 2014 tó gbé ní àdìgbò ọkẹ́ àwa yìnyín ní wọ́n ò sí February January 2014 January 2015 oṣù mẹ́ta báyìí ẹ máa tún wọnú ẹ̀ 2014 ló ti ń lọ báyìí olúwa lọ́rẹ̀ yẹn ó lọ́rẹ̀ mímí kí là níyìn fún ẹ bá mi yìn lógo. mo rò pé a máa yìn ògiri máa káàkiri ilẹ̀ ilé òmí tábàlìkà máa yìn lógo ilà tú ilà mọ́. omi balẹ̀ tọ̀run áhùn fún ojú ọlọ́run ọ̀rọ̀ mi ìṣẹ́gun ẹlòmíì bílẹ̀ ṣe mọ́ lónìí wọ́n ti gbé dìgbàdìgbà wọ́n ti gbé lọ sílé ìwòsàn ibẹ̀ ni wọ́n ti gbé ṣe December ibẹ̀ ni wọ́n ti gbé ṣe January ẹlòmíì wọ́n ń bò mọ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹkún wọlé ẹlòmíì nísinsìnyí wàhálà àti ìdààmú ń wọlé ẹlòmíì lọ́wọ́lọ́wọ́ báyìí. ó ṣe é ṣẹ̀dá ìró bẹ́ẹ̀ni ó sì pọ̀ tó nílé ayé ẹ̀rọ sí ìlà. púpọ̀ àdúrà ọpẹ́ yẹn lẹ́ẹ̀kan sí àdúrà ọpẹ́. ọba tá a kò lè rọ̀ lóyè ọlọ́ba tá a kò lè ṣẹ́gun ìjọba ẹ̀bí ẹ̀kọ́ mi yóò yẹ ọ́ máa jọba Jésù Olúwa wa ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run Olúwa dáríjì mí ẹ̀ṣẹ̀ tó lè mú mi kùnà ògo rẹ ẹ̀ṣẹ̀ tó lè jẹ́ káàdúrà mi kó ṣe ìtẹ́wọ́gbà lónìí Olúwa dáríjì mí ó yá àdúrà. mo ti padà sọ́dọ̀ bàbá ló pè mí èmi padà èmi ti padà sọ́dọ̀ rẹ̀ wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ tó sọ nípa àgbẹ̀rì ọlọ́run rí wẹ̀ mí o nínú ẹ̀jẹ̀ rẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ yìí
Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Olúwa rọ̀gbà yí mi ká. Ìyà mi sí mímọ́. Lónìí jẹ́ kí n rójú rere àti àánú rẹ gbà. Ó yá àdúrà. Olúwa àwọn ọmọ rẹ dé láti wá bá ọ pàdé lónìí o. Áńgẹ́lì mímọ́ ti pè ó pé ayọ̀ mi wá fún mi. Mo ti dé o, jẹ́ kí n bá ọ pàdé. Láàrin ọ̀pọ̀ ènìyàn fọwọ́ kàn mí bàbá. Fọwọ́ kàn mí bàbá. Fọwọ́ kàn mí o. Fọwọ́ kàn mí bàbá. Fọwọ́ kàn mí o. Láàrin ọ̀pọ̀ ènìyàn fọwọ́ kàn mí o. Jésù Olúwa wa. Gbogbo agbára mo ní gbogbo agbára tó ń da àlàáfíà mi láàmú, gbogbo agbára tó sọ wípé mi ní àlàáfíà, Olúwa fi jóná lónìí. Ó yá sọ́ di àdúrà. Agbára èṣù dà níbi tí Jésù gbé jọba. Agbára èṣù dà kò sí o. Agbára èṣù dà níbi tí Jésù gbé jọba. Ọlọ́run yìí rí. Agbára èṣù dà kò sí o. Gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀ àti èyí tó ń jà mí lábẹ́nú, Èdùmàrè tó ní ètò bàbá tó tóbi pé wọ́n bá mi láwùjọ. Jésù Olúwa wa. Ẹ gbà tó bí mo ṣe fẹ́. Mo ní gbogbo agbára tó dìde dúró tó sọ wípé àlàáfíà tèmi lòun máa dà láàmú. Olúwa fi jóná lọ́jọ́ tòun. Ó yá sọ́ di àdúrà. Ọba tó ní ilẹ̀ wàhálà ilẹ̀ mi kọjá. Alágbára o. Ọba tó ní ilẹ̀ wàhálà ilẹ̀ mi kọjá. Láyé mi kọjá. Láyé mi kò ìrọ̀jò. Láyé mi kọjá. Láyé mi kò ìtumọ̀. Ọba tó nílẹ̀ wàhálà ilẹ̀ mi kọjá. Jésù Olúwa wa. Ọba ṣù ọmọ kan ní NTV Channel 8. Obìnrin lọmọdé yìí lọ́ọ̀yà ni, ó ní àìsàn kíndìnrín, ṣùgbọ́n tẹ bá rí ẹ máa sọ fún ọmọ 50-something years ni ọmọdé yóò dẹ̀jọ́ wọn 28 years lọ. Ó ń bẹ̀bẹ̀ fún owó. Wọ́n tó bá fẹ́ ṣe operation yẹn wọ́n á ná 5 million naira sí. Ọmọ 28 years ó dàbí ọmọ 50-something years. Ìbá sọ fáwọn èèyàn pé mo ti pé 50 years fún ọ̀kan kí n fi lè sọ fún Ọlọ́run. Agbára tó ní tó sọ pé àìsàn lòun fẹ́ ti ṣe mí. Agbára tó dúró tó sọ pé àìsàn lòun fẹ́ ti ṣe mí. Olúwa fi jóná lọ́jọ́ òṣòní níwájú mi. Sọ ọ́ di àdúrà. Ṣèyanu láyé mi bàbá,
ṣèyanu láyé mi o ṣèyanu láyé mi ẹ̀mí mímọ́ ṣèyanu láyé ọlọ́run rírì ṣèyanu láyé mi bàbá ṣèyanu láyé mi ọmọ ṣèyanu láyé mi ẹ̀mí mímọ́ ṣèyanu láyé mi. Jésù Olúwa wa. Kí ènìyàn wà lórí bed àìsàn ìdùnnú àwọn ènìyàn kan ní wọ́n á máa sọ pé Ọlọ́run ló mú ẹ ṣílẹ̀kùn yẹn fún àwọn tó wà ní akán wọlé ẹ jọ̀ọ́ bá tẹ́ ẹ bá mi ṣílẹ̀kùn yẹn fún wọn wọ́n lè nípìn nínú àdúrà yìí. Mo ní tí ènìyàn bá wà ní dùbúlẹ̀ àìsàn pàápàá jùlọ tó bá wà nílé ìwòsàn àtẹnudó fi àìsàn yẹn ṣe àtàwọn tó jẹ́ pé inú wọn ń dùn torí àìsàn tó ṣe yẹn gbogbo wọn ló máa wò níbẹ̀ inú wọn máa dùn wọn máa wò bóyá improvement ń dé sí bóyá ó ń gbádùn kó lè mọ bí tó máa ti kóṣẹ́ sí lára ẹ̀. Sọ fún Ọlọ́run ẹ̀dá tó dìde dúró sẹ́ ẹ̀dá tó dìde dúró ẹ̀dá tó wà ní dúró pẹ̀lú mi tó sọ ipá ẹ̀sán lòun máa fi ṣe mí Olúwa bí àníkí ṣẹ́gi bá ṣẹ́gi nínú igbó orí ara ẹ̀ ló máa fi rú wálé ó yẹ sọ fún Ọlọ́run ẹ̀dá yìí sẹ́ gbogbo ètò pèrò wọn lórí mi lẹ́kọ̀ọ́ fún orí ara wọn gbé ó yẹ sọ ọ́ di àdúrà. Olúwa rà mí padà mi ò lẹ́nìkan àfiwọ́ Olúwa rà mí padà ẹ̀jọ̀ káyé má ti dá Ọlọ́run rà mí padà èmi ò lẹ́nìkan àfiwọ́ Ọlọ́run rà mí padà Ọlọ́run káyé má ti dá. Olúwa wá ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí ẹ̀dá tó ní omi dé ojú mi lòun retí ẹ̀dá tó sọ wípé kí n wà lórí bẹ́ẹ̀dì kí n máa sun ẹkún lójoojúmọ́ kóhun lòun retí nínú ọdún tá a wà nínú èyí Olúwa jẹ́ kó sọnù jẹ́ kó filẹ̀ dájọ́ bó yẹ sọ́ọ́dì àdúrà. Ọlọ́run mi rà mí padà mi ò lẹ́nìkan àfiwọ́ Ọlọ́run Ayọ̀délé dákun wá rà mí padà káyé má ṣe ìjọba. Àìsàn tí kò gbógun Olúwa má fi ṣe mí àìsàn tí kò gbógun Olúwa má fi ṣe mí. Jésù Olúwa wá. Àmín Jésù. Ẹ̀dá tó ní níwọ̀nba gbà tí ọdún yìí kù fún parí yìí fẹ́ tó sọ pé owó tí n bá ti rí orí ẹ̀sán ni màá máa ná lé. Èyí mọ̀ pé àwọn ènìkan wà tí ò bá ti sówó lọ́wọ́ wọn kò ní ṣe wọ́n ṣùgbọ́n ẹ jẹ́ kán rí bíi 1,000 naira kan ìgbà yẹn lórí máa fọ́ wọn lẹ́dọ̀ máa dùn wọ́n ó dìgbà tó bá ná 900 naira nínú 1,000 naira yẹn tó bá ti ná 900 naira nínú 1,000 naira yẹn kí nìyẹn ò ní fi wọ́n sílẹ̀ sọ fún Ọlọ́run ẹ̀dá tó sọ wípé sẹ́ tí n bá ti gba owó báyìí orí ẹ̀sán ni kí n máa ná lé Olúwadé kéde àná ọ̀sẹ̀ kó parẹ́ máa yé lójú orí ẹ̀sán di àdúrà. Ọlọ́run yìí ló ń pariwo mò ń tẹnu mọ́ alẹ́ Ọlọ́run mi rà mí padà o láyé tí mo wá yìí èmi ò lẹ́nìkan àfiwọ́ dákun wá rà mí padà láyé mi káyé má tún mi dá. Gbogbo bá ti ń jà ní nínú ayé
ayé ló tún wọn dá báyé bá ti ń dani láàmú wọn kì í jẹ́kẹ́ níyàn ronú ọlọ́run dákun mo bẹ̀ báyé bá ti wọn dá wà. bó bá wọn ò gbà á tó bá wọn ẹ kò fi ṣeré èmi mọ kíní kan náà ló wípé ọlọ́run ń bẹ níyì ó sì ń gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa sọ fún ọlọ́run gbogbo ètò ìṣúná mi tó kù nínú ọdún yìí olúwa wá lọ́wọ́ níbẹ̀ má jẹ́ ń ráhùn má jẹ́ ń rágó má jẹ́ kí n fi ráhùn ṣọdún yàtọ̀ ọdún àdúrà. ọlọ́run yìí rí ìmọ̀rí tó bá ti pè jàdá kí olúwa ẹ̀ tún sáré fún ọlọ́run ayọ̀délé bó bá ti pè jàdá kí olúwa ẹ̀ tún sáré fún mo mọ̀ wípé ọmọ irun kì í sọnù máma jẹ́ ara ríra o abẹ́ ọlọ́run máma jẹ́ ara ríra máma jẹ́ ara ríra o ọmọ irun sọnù máma jẹ́ ara ríra ọlọ́run ayọ̀ tó wọ́wọ́ ẹ jẹ́ ká sọ fún ọlọ́run olúwa yan aláàánú tì mí ẹni tó máa bá mi gbé ẹrù mi dórí olúwa yan tì mí má jẹ́ nìkan ṣayé mi orí àgbà aládùúrà. ẹni tẹ́yìn yan pé yóò ṣàánú mi o bàbá o bàbá jẹ́ lè ṣe olóore mi o dákúnjọ jẹ́ kó wá mi rí ẹlẹ́dà mi ò mú bọ̀ ọ́ dákúnjọ jẹ́ kó wá mi rí torí pé àjùmọ̀bí ìyẹn ò kàn tàánú ẹ̀rí orí ọ̀rọ̀ sí ni ló ń ṣe ní lóore tètè ṣe ọ̀rọ̀ ìrọ̀lẹ́ mi. Jésù olúwa wá. ẹni tó olúwa bá rán séèyàn ló máa ń ṣèyàn lóore kì í ṣe ẹni tó mọ̀ ẹ́ rí ó lè má mọ̀ ẹ́ rí. ẹ jẹ́ ń ṣe eléyìí pẹ̀lú wa. ex-governor kan ó wá sọ́fíìsì wáńjọ́ kan ó kàn ń rìn lọ ní kọ́rídọ̀ òun àtẹ́ǹdì wa wọ́n jọ ń sọ̀kalẹ̀ bọ̀ bó kàn ṣe rẹ́ nìyẹn mi ní dárúkọ ẹ̀ ní ẹbí bá ti dárúkọ ẹ̀ ti mo ní tọ̀hún bó kàn rẹ́ nìyẹn ni ó ní òkì ọmọkùnrin tó ń lọ yẹn ló wá sọ́fíìsì mi ní ọ́fíìsì mo yẹ ṣe fẹ́ sí ẹ ló wá síbẹ̀ gómìnà sọ̀rọ̀ md lóhùn láì dá amukú mbẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni yẹsà ló ṣe Tinubu mi nìyẹn rí kò bá pàdé rí ó kàn ẹni yẹn kàn kọjá ni onílágbájá ọmọ tó ń lọ yẹn ẹni yẹn mà sórí rẹ bọ̀ ń bẹ̀ ẹ́ sọ fún Ọlọ́run ẹ̀dá tó máa ṣe mí lóore ẹ̀dá tó máa ṣe mí lóore tó máa fà mí sókè Olúwa yàn tì mí níbikíbi tó bá wà Olúwa gbé ìdílé orí ẹ̀sán ọjọ́ àdúrà. olóore mi o dákúnjọ jẹ́ kó wá mi rí aláàánú mi o dákúnjọ jẹ́ kó wá mi rí torí àjùmọ̀bí ìyẹn ò kan tàánú ẹni olúwọ̀ràn sí ni ló ń ṣe ní lóore tètè ṣe ọlọ́run ayọ̀ mi. Jésù olúwa wá níbi tí ìbínú tún dé wọ́n tún bẹ̀rẹ̀ sí ní bínú arákùnrin yẹn ó wà lọ́fíìsì ìjọ kan náà ní kó padà sọ́fíìsì mẹ́ta wọ́n kọ́ sí wọ́n ní padà sọ́fíìsì ẹnìyàn ò ṣe méjì ó dúró ó kúrò níbẹ̀ ó gba ilé ẹ̀ lọ
pàtẹ́ni yẹn gbalẹ̀ ẹ̀ lọ Tinubu sí lára ó wà l'Àbújá ó yẹ kó lọ́jọ́ méjì ó lọ́jọ́ mẹ́rin ẹni yẹn wà nílé wọ́n pè é lọ́fíìsì pé kó máa bọ̀ pé wọ́n nídìí ẹ̀ lọ́fíìsì wọ́n fẹ́ ṣiṣẹ́ ẹni yẹn dúró sílé kó lọ ìgbà tí Tinubu dé ẹni yẹn bá kúrò nílé ló bá lọ pàdé ẹ̀ lọ́fíìsì yẹn tó ó ti mọ̀ wípé tí Tinubu bá ti ń bọ̀ ọ́fíìsì yẹn ló máa kọ́kọ́ wá ná kó tó máa lọ sílé ẹni yẹn náà lágídí díẹ̀ o alágídí lẹ́ni yẹn alágídí gidi lẹ́ni yẹn. tí Olúwa bá dé sínú ayé ènìyàn á dàbí ẹni wípé àrá ni. Tinubu bá dé kò lẹ́ni yẹn ló bá bẹ̀rẹ̀ sí ní sápára ẹni yìí dà ẹni yìí dà ẹni yìí dà ẹni yẹn bá yọjú sí ó ní ọ̀gá kọ́kọ́rọ́ yìí rè wọ́n ti ní kí n padà sọ́bì ó ní ta ló nítàn ó ní ọ̀gá mi ọ̀gá yìí ní kó padà sọ́bì ó yà pé òkè fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀ yẹn ó sọ fún bí e bá pè é ó ní sọ fẹ́ kú omi tó wà yẹn mo ní kéèyàn ṣiṣẹ́ fún mi lọ́fíìsì ó ní kó máa bọ̀ iṣẹ́ wo ló ní owó gbọ́ngàn lára tó bá di ní ọ̀la màá rà rìn ní wàá ṣe pé ẹ kú nígbà yẹn. lẹ́tà mi bá tún dé báyìí ni yẹn ń bẹ̀ ike dúró ọmọ ọ̀gá dúró sọ fún Ọlọ́run ẹni tó máa yàn sí mi fẹ́ tí kò ní bojú ẹ̀yìn kó tó ṣe mí lóore Olúwa gbé ìdílé tì mí Olúwa yàn tì mí ó yá sọ ọ́ di àdúrà. Ibi tí bàbá mi ò lè dé, ibi tí màmá mi ò lè dé, ẹ̀mí mi mọ̀ jọ̀wọ́ gbé mi débò kíákíá. Àjùmọ̀bí ìyẹn ò kan tàánú, ẹni Olúwa rán sí mi ló ń ṣe mi lóore. Tètè ṣe ọ́ Ọlọ́run ayọ̀ mi. Olóore mi aláàánú mi nílùú Nàìjíríà jọ̀wọ́ jẹ́ kó wá mi rí. Jésù Olúwa wá. nígbà tí ogun dé wọ́n tún kú inú ọ́fíìsì wọ́n tún fẹ́ lọ sí mi wọ́n ní kẹ́ni ẹ ká lọ ẹni ẹ sọ pé òun ò lọ mọ́ wọ́n sì ránṣẹ́ pé ẹni yẹ báyìí pé kó máa bọ̀ ẹni yẹn yarí pé òun ò lọ mọ́ ṣóbọ̀ lẹ́ni náà ṣóbọ̀ òun ni ẹni náà. ọwọ́ tí polóró mi wá ẹ̀mí tí polóró mi bọ̀ kí lónìí tó ṣú polóró mi wá. sọ fún Ọlọ́run sọ fún Ọlọ́run ẹni tó máa fà mí sókè tí ò ní bojú wẹ̀yìn tí ò ní bojú wẹ̀yìn rárá láti ṣe mí lóore Olúwa yìí tì mí ó yẹ sọ ọ́ di àdúrà. olóore mi o dákun jọ̀jọ̀ kó wá mi rí aláàánú mi o dákun jọ̀jọ̀ kó wá mi rí ẹni tẹ́ yàn pé yóò ṣàánú mi o bàbá jẹ́ lè ṣe. gbàdúrà ọdún ti lọ ọdún yìí tún ti lọ Jésù Olúwa wa ọdún yìí ó tún ti lọ máwọn ẹlòmíì lára inú wọn dẹ̀ ń bàjẹ́ pé àwọn ò rí nǹkan kan ṣe ṣùgbọ́n wọ́n gbàgbé kínní kan ọjọ́ orí wọn tó ń dínkù bílẹ̀ ṣe ń ju ilẹ̀ mọ́ bẹ́ẹ̀ lọ́jọ́ orí ń dínkù bẹ́ẹ̀ là ń súnmọ́ ikú tó o bá ti lè gbàdúrà lásìkò tó yẹ wà á gbàdúrà nígbà tí kò bá yẹ kó gbàdúrà bí ènìyàn ò bá lè lanu gbàdúrà
nígbà tó bá yẹ kó gba àdúrà ìgbà tí kò yẹ kó gba àdúrà tó yẹ kó máa sùn tó yẹ kó máa jẹ kó máa mu ìgbà yẹn ló yẹ kó máa gba àdúrà tó máa sáré káàkiri àsìkò súnmọ́ sásìkò mọ́ ẹ bá ní yìnyín lógo lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ìjọ ta wà nínú èyí kò gbọdọ̀ túká kò gbọdọ̀ di ahoro orí àdúrà. ìpínlẹ̀ ìtẹ̀dọ̀ kò gbọdọ̀ burú Jésù ìpínlẹ̀ ìtẹ̀dọ̀ mi kò gbọdọ̀ kan ìpínlẹ̀ ìtẹ̀dọ̀ kò gbọdọ̀ burú Jésù. Jésù Olúwa wa. Àmín Jésù. ẹ jẹ́ ká sáré sọ fún Ọlọ́run ẹni tí Olúwa gbèjọ yìí lé lọ́wọ́ kọ́lọ́run kó bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn ikú ò gbọ́dọ̀ pa wọ́n nísìnyí àìsàn gbọ́dọ̀ ṣe wọ́n ó yá àdúrà. ṣé bóun ló pè láti rán wa níṣẹ́ abẹ́ni kan kì í pé ní fún ìyàjẹ́ àbọ̀wọ̀ ṣe ìpínlẹ̀ tẹ̀dọ̀ wa kò gbọ́dọ̀ burú Jésù ìpínlẹ̀ ìtẹ̀dọ̀ wa kò gbọ́dọ̀ kan. Jésù Olúwa wa ọ̀kan mi yọ nínú Olúwa.